sorry. Don't cry. Ẹni ó bá ń bẹ nípò kó ṣọ́ra. Òwe lọ̀rọ̀ yìí, ẹni tó bá wà nípò kó sì mẹ̀dọ̀ ni. Ipò tẹ́ ẹ bá wà bẹ́ẹ̀ ò bá tún lu ṣe ààyè tẹ́ ẹ bàjẹ́ ọ̀hún padà bọ̀ wá ẹ̀yin lè mọ̀. Gbogbo ẹni tó ń bẹ níjọba ẹ rọra ṣe. Gbogbo èèyàn tó wà nípò ẹ ṣe pẹ̀lẹ́. Ọba mímọ́ ò ní jẹ́ nìkan gbé láì ní fún kó wá lẹ́san. Gbogbo ẹni ó bá wà nípò pátápátá kó fi pẹ̀lẹ́ hùwà. Bẹ́ẹ̀ bá kọ̀tẹ́ ò tójú ọ̀nà ṣe. Ọba mímọ́ lè gbàbòmíì mú yín. Bẹ́ẹ̀ bá sì tún sọ pé kò kàn yín pẹ̀lú ààbò ìlú bó pẹ́ bóyá ọba òkè lè yọ sí yín lọ́gangan. Ó wá lè mọ́ jẹ̀bi tẹ́ ẹ̀ tún ṣe ni ó hàn yín lè mọ̀.